kí ní àṣírí ẹwà yìí ìyá wa. ọlọ́ọ̀lọ́ dádì wa náà ni. ọlọ́ọ̀kọ yín gẹ́gẹ́. kò ní bàjẹ́ ló gbọ́ ọlọ́run. olólùfẹ́ yín gẹ́gẹ́. àti yín gẹ́gẹ́. tèmi àkàndé mi. gẹ́gẹ́sìkẹ́. alihamudulilayi. àbí ìfẹ́ tiẹ̀ mọ̀ nílé báwo lẹ́yìn àti Mr. Àkàndé ṣe pàdé o. a pàdé ní iléèwé ntàmọ́kàlẹ̀ yìí primary secondary. ok iléèwé girama. ok secondary school yàtọ̀ olólùfẹ́ yín ti pàdé. inshallah. bí èsì ọlọ́run ṣe o. ẹ̀yin lẹ́gbẹ̀ẹ́ súnmọ́ àbáwọn gbé súnmọ́ yín. ọ̀nà máa ń gbé súnmọ́ aláyé ìgbà náà. àwọn gbé súnmọ́ yín ẹ̀yin náà ò sì ṣe kò gbà. àti kọ́kọ́ ṣe kò gbà àmọ́ wọ́n sọ pé kò jẹ́ gbádùn. obìnrin ń gbà fún. yóò yẹ ẹsẹ̀. ẹ ṣe kò gbà látọdún mélòó. tí ẹ mọ̀ pé ìfẹ́ ó sì mọ àjọ ọmọ kékeré ń gbé wa nú bóyá láàrin bí oṣù mẹ́fà wọ́n ti ń lé wa kí. ṣe pé tí wọ́n wáyàn wá lójoojúmọ́ èèyàn padà sọ pé àbáwo ló wá jẹ́ gẹ́gẹ́. ká má jọra wa lójú. ẹ bẹ wo bí. kí lè máa ń fọ́ fún lára ọkọ yín gan-an. torí pé ó nífẹ̀ẹ́ mi. ẹ mọ̀ kó máa ń ní ibi tí mo ń wù yẹn lára èèyàn bóyá orí wọn ni mo ń wù yín ní o ẹsẹ̀ wọn ní o. gbogbo ara rẹ̀ ló máa ń wù mí torí pé ọmọ dá lọ́kùnrin ọmọdé ó dẹjọ́. ọmọ dá lọ́kùnrin ni wọ́n dá lọ́kùnrin kò ní bàjẹ́. ogo sì gbọ̀nlẹ̀. báwo lẹ ṣe máa ń náwó ọ̀fẹ́ sólùfẹ́ yín. orí bẹ́ẹ̀ ni láti jọ náwó ọ̀fẹ́ síra wa a sì wá ń sitting room náà a náwó ọ̀fẹ́ síra wa a lè wá ń bedroom náà kò síbi tá a ti náwó ọ̀fẹ́ síra wa. nígbà yẹn pé fẹ́ ni èyí mo sì ní nǹkan ni èyí mo ní nǹkan ni ẹnìkan ìbá yíyí dùn ní ẹ̀ mọ́ bá dùn. ọkọ ní ìyá wa àlùbáríkà. yes sir. tẹ́yìn àtọkọ yín bá jọ wà ń yẹ̀wò lọ́hùn ẹ̀sáyìn lè mọ́kọ́ ní àbáwọn náà kọ́ ń gbé wá. àwọn ọjọ́ mi ò jẹ́ pọ̀ ni wọ́n gbé wá wọ́n sì lè ti sùn gbàgbé ìjọba kìíní arákùnrin kìíní yìí ó ti pẹ́ yọ yà wá wọ ní sùnmọ́ wa àbí èsì ọlọ́run olóò sì sùn wá. ṣé odógún lọkọ yín. àwọn eléyìí ó dára tó lóbìnrin ò bá lẹ́yìn máa rò ta kò sí wò ta. ó yá ṣé ẹ mọ kọrin ìfẹ́ olólùfẹ́ yín. àìmọye orin. ẹ mọ kọrin ìfẹ́. orin orí ìjókòó orin orí bẹ́ẹ̀dì kò sórí táyì kọ. ẹ kọrin ìfẹ́ kan kọ́kọ́ yín náà máa wò yín ní kí wọ́n lè máa wú. lólùfẹ́ mi máa di a wá sùn sí mi lá.